broadcasting from Ibadan, Oyo State, Nigeria. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo. ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí i nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámúrí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. rédíò Alóore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. rédíò Alóore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. ṣé lè yóò wọ́n. gẹ́rẹ́ láago mẹ́rin lù láti ìkànnì rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. ìròyìn àgbáyé la mú wá fún yín ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. gómìnà Mákindé pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kánò pè fún àlàáfíà lọ́jà Ṣáṣá àti agbègbè rẹ̀. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti gbájúmọ́ ìgbẹ́jọ́ àwọn oníwà ìfìyàjẹni láàrin àkọsábo gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ẹ̀sùn tó tó 748 ṣe wà nílẹ̀ báyìí. ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò gba àwọn òṣìṣẹ́ fún ètò ẹ̀kọ́. orílẹ̀-èdè Nàìjíríà ti ní àkọsílẹ̀ tó kéré jùlọ lórí àrùn kòrónà láti oṣù kọkànlá ọdún tí ó kọjá tí kò sì ní àkọsílẹ̀ ikú kankan. nílẹ̀ òkèèrè ọwọ́ àwọn agbófinró ti tẹ Bobi Wine olórí ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Uganda látàrí ìfẹ̀hónúhàn. lágbọn eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars gbé ewúro sójú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Dynamite. wàyí o ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kánò Alhaji Rabiu Musa Kwankwaso ti pàrọwà sí kí àlàáfíà jọba ní ọjà Ṣáṣá àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. ní ọjọ́ Ẹtì tó kọjá nígbà tí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ṣe àbẹ̀wò sí àwọn ibi tí ọjà náà ti jóná ní agbègbè Ṣáṣá níjọba ìbílẹ̀ Akínyẹlé nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa tó ṣojú àárín gbùngbùn Ìbàràpá àti àríwá Ìbàràpá ọ̀gbẹ́ni Múráínà Àjíbọ́lá àti àwọn mìíràn kọ̀wọ́rìn pẹ̀lú Alhaji Kakanso ẹni tí ó ṣe àbẹ̀wò sínú ọjà náà láti lè mọ ipò tí nǹkan dé dúró níbẹ̀ kí ó sì lọ́ọ́ ṣe ìpàdé pẹ̀lú baálẹ̀ Ṣáṣá olóyè Akínadé Àjàní tí ó sì tún ṣe ìpàdé pẹ̀lú ọmọ ẹgbẹ́ Arẹwà tí wọ́n ń gbé lágbègbè Ṣáṣá ní ààfin Sẹ́ríkì Ṣáṣá Alhaji Haruna Mayesan Katsina. ó wá rọ̀ wọ́n láti máa gba àlàáfíà láàyè nígbà gbogbo kí wọ́n sì ti máa bọ̀wọ̀ fún òfin ilé wa. gómìnà Ṣèyí Mákindé ẹni tí igbákejì olórí àwọn òṣìṣẹ́ ní ọ́fíìsì gómìnà ọ̀gbẹ́ni Abdulmojid Mogbonjibola ṣojú fún rọ̀ àwọn olùgbé agbègbè náà láti máa gbé lálàáfíà pẹ̀lú ara wọn. nínú ọ̀rọ̀ tirẹ̀ baálẹ̀ Ṣáṣá ṣe lálàyé pé ẹ̀yà Yorùbá àti Haúsá ń gbé papọ̀ ní àlàáfíà látẹ̀yìnwá tí ìbáṣepọ̀ wọn tó sì gún mọ́ láàrin wọn. ó wá ké sí ìjọba láti ràn wọ́n lọ́wọ́ láti ṣe àtúnṣe àti àtúnkọ́ ọjà náà kí ìrètí kí ó lè wà fún gbogbo mùtúmùwà tí wọ́n ń gbé lágbègbè náà. ní báyìí ná àwọn ẹ̀sùn wàhálà tó máa ń ṣèyọ láàrin àkọsábo ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní fi ọwọ́ rẹ̀ mú mọ́ báyìí gẹ́gẹ́ bí ìjọba ṣe pinnu láti máa fi kélé òfin gbé àwọn tí ajé irúfẹ́ ìwà bàjẹ́ bẹ́ẹ̀ bá ṣe mọ́ lórí. àwọn ikọ̀ amúṣẹ́yà lórí ọ̀rọ̀ náà nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe lálàyé pé àkọsílẹ̀ 748 ẹ̀sùn ọ̀hún ló ti tó àwọn létí láàrin oṣù kẹta ọdún tí ó kọjá sí oṣù kejì ọdún tí a wà yìí
tí ó sì jẹ́ irúfẹ́ òǹkà tó ga jùlọ nípa ìfìyàjẹni lọ́nà àìtọ́, ìfipábánilòpọ̀, lílo ọmọ nílò ẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjọ ọ̀hún tó wà lábẹ́ iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ Ọ̀yọ́ tún ní ìfẹ̀sùnkanni nípa àìnáání ọmọ, ìgbèrò láti fipábánilòpọ̀ àti àwọn ẹ̀sùn mìíràn tí àwọn tó lùgbàdì rẹ̀ sì jẹ́ àwọn obìnrin, tí orí sì kó àwọn èèyàn tó tó 242 yọ tí wọ́n sì wà láàrin ọdún kan sí ọdún 17 nínú àkọsílẹ̀ 732 òǹkà tí wọ́n ní lọ́dọ̀ wọn. Nígbà tí ó ń gbé àlàyé iṣẹ́ àjọ ọ̀hún kalẹ̀ lẹ́yìn ọdún kan tí wọ́n ti dá àjọ náà sílẹ̀ nílùú Ìbàdàn, alága ìgbìmọ̀ náà ọ̀gbẹ́ni Marcus Williams ṣe lálàyé ìdí rẹ̀ tó fi pọn dandan láti gbé ìgbésẹ̀ lórí àwọn obìnrin àti àwọn abilékọ láwùjọ wa nítorí pé àwọn ni ọ̀rọ̀ náà gbèrú jù láwùjọ. Nígbà tó ń gbóríyìn fún akitiyan àti ìfọwọ́sowọ́pọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìgbìmọ̀ náà, ọ̀gbẹ́ni Williams ṣe lálàyé síwájú pé àjọ ọ̀hún kò gba àwọn tó já àjábọ́ sílẹ̀ lásán, ṣùgbọ́n wọ́n tún gbárùkù tì wọ́n ní gbogbo ọ̀nà tí wọ́n sì bá ọ̀rọ̀ náà dé ibi tí ó lápẹẹrẹ. Kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ Ọ̀yọ́ Alhaja Fausat Sani, ẹni tí akọ̀wé àgbà nílé iṣẹ́ náà arábìnrin Christiana Abioye ṣojú fún, àjọ ọ̀hún láti má ṣe káàárẹ̀, rọ àjọ náà láti má ṣe káàárẹ̀ kí wọ́n sì máa ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n sì ṣe àmúlò òfin tó lè mú kí iṣẹ́ wọn kí ó já gaara. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti buwọ́lu ìgbanisíṣẹ́ àwọn alátò ẹ̀kọ́ èyí tí wọ́n yóò jẹ́ olùkọ́ ní àwọn iléèwé wa nípínlẹ̀ yìí lábẹ́ iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ sáyẹ́ǹsì tó ń tìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí tí alága àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Kamaldeen Adéríbigbé fọwọ́ sí wípé gómìnà Mákindé buwọ́lu ètò ìgbanisíṣẹ́ ní ìpele ọ̀hún nípasẹ̀ iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ nípínlẹ̀ yìí fún ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ àti ti sáyẹ́ǹsì àti àwọn yòókù. Àjọ náà tún ṣe lálàyé pé ìgbanisíṣẹ́ ọ̀hún yóò wáyé nípa ṣíṣe ìdánwò nípasẹ̀ ẹ̀rọ ayélujára fún gbogbo àwọn akópa tí wọ́n ti kópa nínú rẹ̀ nípasẹ̀ ojú òpó ìkànsíra-ẹni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ọdún 2020 tí wọ́n yóò sì jẹ́ ẹni tí ó bá perégedé lórí ẹ̀kọ́ láti iléèwé gíga yunifásítì kó wá wọn. Èyí tí ó lọ fún ìmọ̀ nípa ẹ̀kọ́ kíkọ́ pẹ̀lú àkàbà tó kéré jù pẹ̀lú gbígba ìmọ̀ oyè tó ga jù kejì second class upper division. Bákan náà àwọn olùkópa tí ìjọba yóò tún ṣàgbéyẹ̀wò wọn ni àwọn tí wọ́n parí ẹ̀kọ́ wọn nílé ẹ̀kọ́ olùkọ́ni ti NCE tàbí ti PGD. Gbogbo àwọn tó bá yege nínú ìdánwò ẹ̀rọ ayárabíàṣá àti àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó bá wáyé ni ìjọba yóò gbà síṣẹ́ olùkọ́ náà ní ìbámu pẹ̀lú ètò ìṣèjọba tó wà lóde lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn akópa lè fi ìwé pélébé tí wọ́n ti tẹ̀jáde lórí ẹ̀rọ kọ̀ǹpútà fún ìforúkọsílẹ̀ wọn sí àwọn ìpele tí a ti dárúkọ síwájú yìí. Ọ́fíìsì alága tó ń rí sí ìgbanisíṣẹ́ òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ó pẹ́ tán ọjọ́rú ọjọ́ 17 oṣù kẹta ọdún tí a wà yìí. Túnwẹ̀, ìdojúkọ àjàkálẹ̀ àrùn kòrónà lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń rọlẹ̀ láti ìgbà tí abẹ́rẹ́ ìdènà rẹ̀ ti wà níkàlẹ̀ báyìí lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì tí ètò gbígba abẹ́rẹ́ ìdènà àrùn kòrónà ti bẹ̀rẹ̀ ní orílẹ̀‐èdè ti ṣe àkọsílẹ̀ tí ó kéré jùlọ nínú àkọsílẹ̀ àwọn tí ó ti ṣe alábàápàdé àrùn kòrónà níwọ̀n oṣù 4 sẹ́yìn àti wípé kò tíì sí àkọsílẹ̀ ikú ẹnikẹ́ni láti ìgbà náà wá. Àjọ tó rí sí àmójútó àti ìdènà àjàkálẹ̀ àrùn ní orílẹ̀‐èdè wa NCDC ṣe àkọsílẹ̀ 100 ènìyàn mìíràn tí ó ti ní àrùn kòrónà. Lórí ìkànnì abẹ́yẹfò tí àjọ náà gbé jáde ní àyájọ́ ọjọ́ ìsinmi ṣàfihàn bí àrùn náà ti farahàn láàrin ìpínlẹ̀ 13 àti olú ìlú ilẹ̀ wa Àbújá. Ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2020 ní àkọsílẹ̀ irúfẹ́ tí ó kéré jùlọ yìí ti wáyé gbẹ̀yìn àti ènìyàn 22 tí wọ́n ti ní àrùn náà. Nílẹ̀ òkèèrè, ọwọ́ Bobi Wine ẹni tí í ṣe olórí ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè Uganda ní ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ fún ipa tí ó kó nínú ìfẹ̀hónúhàn tí ó wáyé ní olú-ìlú orílẹ̀-èdè náà lónìí ní ọjọ́ Ajé. Bobby ẹni ọdún 39 tí í ṣe gbajúgbajà aláríyé ènìyàn tí ó kópa nínú ìdìbò ipò fún ààrẹ ní ọ̀sẹ̀ tó kọjá
ti ké sí gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè náà láti dìde ní fífi ìhẹ̀hónú hàn àti ní ọ̀nà àlàáfíà sí ẹni tí ó ti lò sáà 6 ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè náà tí í ṣe Yoweri Museveni lẹ́yìn ìdìbò tó rọlẹ̀ ní oṣù kínní ọdún tí a wà yìí. Bobi Wine pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ MPS àti àwọn olórí tó kù ní ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ níbi tí wọ́n ti ń fẹ̀hónú hàn fún ìjínigbé àti ìṣekúpani àwọn ọmọ ẹgbẹ́ wọn. Wine ẹni tí orúkọ rẹ̀ gangan jẹ́ Robert Kyagulanyi ní àkókò tí ó lọ sí àgọ́ ọlọ́pàá ní ó ń gbé pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí àwọn tí wọ́n lè sì lọ sí ilé rẹ̀ tí ó wà ní ẹ̀yìn odi ìlú Kampala eléyìí tí àwọn ọlọ́pàá àti ológun ti tẹ̀dó yíká abẹ́. Lẹ́yìn ètò ìdìbò tó ń wáyé lọ́jọ́ 14 oṣù kínní nínú ni wọ́n fi òfin dè láti wà ní inú ilé rẹ̀ fún àhámọ́ ní odidi ọjọ́ 11 gbáko títí ilé ẹjọ́ fi pàṣẹ pé kó fi sílẹ̀. Lágbèrè ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ti ilẹ̀ Ìbàdàn ti gbo ewúro sójú akẹgbẹ́ wọn ikọ̀ Dynamite pẹ̀lú àmì ayò 3-0 ní pápá ìṣeré Dípọ̀ Dínà èyí tó wà nílùú Ìjẹ̀bú Òde. Ikọ̀ Shooting Stars pa ìdí ọ̀rẹ́ dà ní kété tó kù díẹ̀ kí abala kìíní ọ̀hún wá sópin nígbà tí Gafar Ọláfimíhàn gbábọ́ọ̀lù goliwomi wọ̀ èyí tí ó gbá sínú àwọn ní àwọn ikọ̀ Dynamite nígbà tí ìdíje ọ̀hún tún di 102 ìṣẹ́jú ní Táíwò Múrítàlá tún gbá ayò ẹlẹ́ẹ̀kejì wọlé tí Málọ́mọ́ Ayọ̀dèjì sì gbá ayò ẹlẹ́ẹ̀kẹta wọlé bákan náà nínú ìdíje kẹfà tí wọ́n ti gbá báyìí lágbọn Nigeria National League. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ló jókòó ti pọ́n ní ipò kíní sórí tí wọ́n wà lẹ́yìn tí wọ́n ti borí gbogbo ìdíje mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n ti gbá sẹ́yìn báyìí. Ọ̀gá àgbà ikọ̀ Shooting Stars ọ̀gbẹ́ni Rasheed Balógun ṣe lálàyé pé ọkàn rẹ̀ balẹ̀ pé yóò ṣòro fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kankan láti borí ikọ̀ náà látàrí ìmúrasílẹ̀ tí wọ́n ṣe nígbà gbogbo. Ó tún ṣe lálàyé síwájú pé òun ní ìgbàgbọ́ pé ikọ̀ náà yóò gbìyànjú láti mú gbogbo àmì wọn nínú ìdíje tó kù ní ọjọ́ iwájú. Kí n tó parí ìròyìn àgbáyé wa fún ti sáà yìí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kánò pè fún àlàáfíà lọ́jà Ṣáṣá àti lágbègbè rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti gbájúmọ́ ìgbẹ́jọ́ àwọn oníwà ìfìyàjẹni láàrin akọ̀sáàbò gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ẹ̀sùn tó tó 778 ṣe wà nílẹ̀ báyìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò gba àwọn òṣìṣẹ́ fún ètò ẹ̀kọ́. Bákan náà láti mú wá fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà ti ní àkọsílẹ̀ tó kéré jùlọ lórí àrùn kòrónà láti oṣù kọkànlá ọdún tí ó kọjá lọ tí kò sì tíì sí àkọsílẹ̀ ikú kankan. Nílẹ̀ òkèèrè àtúmọ̀ wá fún yín pé ọwọ́ àwọn agbófinró ti tẹ Bobi Wine olórí ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Uganda látàrí ìfẹ̀hónúhàn tó wáyé nílùú náà. Nírè abala eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars gbọn ewúro sójú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Dynamite. Ìròyìn àgbáyé wa fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọ̀la fún àwọn ọ̀kan òjọ̀kan ìròyìn wa títí dìgbà náà orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. Aloore Radio from Ibadan to the world. Before to see a doctor you must pay money first. Today things don't change inside or your state. You register with Shikini money, you collect treatment 1 year. Or your state health insurance agency, Oishage Tuntunde. Insurance cover am. You want buy pikin, you want do surgery, eyes treatment, dental soon call. Oh yeah, register today. Yeah. Or your state health insurance agency, Oishage Tuntunde. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights.
Makinde Kwakwanso preach peace at Shasha community in Oyo. Gender-based violence, Oyo to scale up prosecution of offenders, record 692 cases. Oyo to recruit education officers. Nigeria reports lowest COVID-19 cases since November, no new deaths. From the foreign scene, Uganda opposition leader Bobby Wine arrested for leading protests. And from the sports, we have Unstoppable 3SC beat Dynamite FC 3-0 to continue on winning streak. The news in full. Oyo State Governor Seyi Makinde and former Kano State Governor Rabiu Kwakwanso have appealed for sustained peace of Shasha Market and Oyo State in general. On Friday night, when Kwakwanso visited the Bond Shasha community in Akinyele Local Council, the state, in company of the lawmaker representing Ibarapa Central, Ibarapa North Federal Constituency in the House of Representatives, Muraino Ajibola and others, the former governor visited the market for an on-the-spot assessment before heading to the palace of the Baale of Shasha, Akinade Ajani, and also meeting with members of Arewa community at the residence of Sherikin Shasha, Alhaji Haruna Mayase Katsina. Kwakwanso urged members of Arewa community in the area to be law-abiding. Governor Seyi Makinde, who was represented by the Deputy Chief of Staff Abdulmojid Mogbonjubola, appealed for peace in the community. The Baale of Shasha said Yoruba and Hausas had been enjoying a good relationship. He, however, wanted the governor to come to their aid and restore hope and rebuild the market. Also, cases of gender-based violence will no longer be treated with kid gloves in Oyo, as the government has vowed to invoke the law against perpetrators of gender-based violence. The state rapid response team on gender-based violence said it has recorded 692 cases of gender-based violence between the months of March 2020 and February 2021, with highest number of physical abuse, rape and child labor cases reported. The team, which is under the State Ministry of Women Affairs and Social Inclusion, also reported abandonment, defilement, attempted rape, rescued and intimate partners violence cases, with the victims were majorly female, having the largest number of 418 as survivors between the age range of 0 and 17 years out of 692 cases recorded. While presenting the report of activities on behalf of the Rapid Response Team, in the last 1 year of its inauguration in the conference room of the ministry over the weekend in Ibadan, the chairman of the committee, Mr. Marcus Williams, said there was need to respond to the plight of girl child and women on the time, as they appear to be the most vulnerable to gender-based violence in the society. While acknowledging the efforts and support of the state government to the committee, Williams stated that the rapid response team did not only rescue the survivors only, but also supported them and handled each cases to positive conclusion. The State Commissioner, Ministry of Women Affairs and Social Inclusion, Alhaja Fauziat Sani, who was represented by the Permanent Secretary of the Ministry, Mrs. Christiana Abioye, charged the team not to relent and be more holistic and diligent in handling all cases reported, while not hesitating to apply the necessary enabling law in discharging their duties. Meanwhile, Oyo State Governor Engineer Seyi Makinde on Monday approved recruitment of education officers who are to teach in secondary schools directly under the Ministry of Education, Science and Technology. According to a press release issued and signed by the chairman, Oyo State Civil Service Commission, Honorable Kamarudin Aderibigbe, the state governor, Engineer Seyi Makinde, approved the recruitment of the cadre for employment in the state Ministry of Education, Science and Technology, schools of science, technical schools, and other categories. The Civil Service Commission is processing the recruitment through conduct of computer-based tests for all candidates who applied for the job through the state job portal in 2020.
The preferred candidate would be university graduates who studied education courses and passed within minimum of second-class upper division. Equally considered are the candidates with single honors with additional educational-based courses such as teachers grade 2 certificates, NCE or PGD. All candidates that make the benchmark for the recruitment in the CBT and subsequent commissioner's interview will be finally considered for final selection in line with the policy of this administration. The fight against coronavirus pandemic in Nigeria seems to be getting better since the country commenced the vaccination of its citizens. Barely 2 weeks after the vaccination exercise began, the country recorded its lowest single-day figure in about 4 months, and now no new death was reported. The Nigerian Center for Disease Control, NCDC, which managed disease outbreaks in the country, noted that 120 new cases were reported. In a late-night tweet on Sunday, it noted that the new cases were reported in 13 states of the Federation and the Federal Capital Territory, FCT. The last time Nigeria reported cases lower than Sunday's figure was on November 29, 2020, and 82 fresh infections were confirmed. On the foreign scene, Uganda opposition leader Bobi Wine was arrested on Monday as he took part in a protest in the capital. Meanwhile, the 39-year-old pop star turned presidential contender last week had called on Ugandans to rise up peacefully and unharmed against President Yoweri Museveni, who won a 6th term in office following disrupted elections in January. Bobi Wine was arrested as he led MPs and other leaders in a peaceful protest against the abduction, torture, and murder of his supporters. Wine, whose real name is Robert Kagowalani, was first taken to a police station before being driven in a police vehicle to his home outside Kampala, which is now surrounded by the police and military. Following the January 14 election, Wine was held under effective house arrest for 11 days until a court ordered his release. From the sports scene, the Ibadan Soccer Lords Shooting Stars Sports Club 3SC of Ibadan on Sunday walloped visiting Dynamite Force FC of Iyamo by 3-0 at the Dipo Dina Stadium. The Aloore Warriors turned the game around towards the end of its first half after Gafar Olafimihan converted a penalty kick, sending the visitors' goalie the wrong way. At the 82nd minute, Taiwo Muritsala capitalized on a miskick by Dynamite defender to net the second goal, while Malomo Ayodeji hit the third goal to end the Nigeria National League NNL Matchday 6 campaign. Presently, the Aloore Warriors sit comfortably atop the log after winning all 6 games. 3SC General Manager Rashid Balogun has said he is confident that 3SC will be the club to beat this season based on the level of their preparedness for the 2021 season. Balogun believes the Aloore Warriors will go for maximum points in all their matches, restarting from where they stopped in the batch 2019-2020 season. And that ends the world news. Let me give the highlights again. Makinde Kwakwanso preach peace at Shasha community in Oyo. Gender-based violence, Oyo to scale up prosecution of offenders, records 692 cases. Oyo to recruit education officers. Nigeria reports lowest COVID-19 cases since November, no new deaths. And from the foreign scene, Uganda opposition leader Bobi Wine arrested for leading protest. Unstoppable 3SC beat Dynamite FC 3-0 to continue on winning streak. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. Aloore Radio from Ibadan to the world.
Ọ̀yọ́ State Health Insurance Agency ó ti dé. Iṣẹ́ abẹ òun bẹ ìgbẹ́ bí ọmọ ògbẹ́ yìí. Ìtọ́jú àìsàn gbogbo ṣẹgbẹ̀rún mọ́jọ kórìí kan ó gbà wòsàn fọ́dún kan ọ̀ṣíà. Omi tuntun ìgbà tún. Bàbá rántí mo ní kí n béèrè pé báwo lára ọmọ yìí ni. Ó yàtọ̀. Ẹ gbé lọ sí hospital ni. A ti làgbo. Ò pọn mi sílẹ̀ dòǹgbẹ́ ní Ọ̀yọ́ State Health Insurance Agency ti ṣètò ìlera tó péye. Ẹgbẹ̀rún 8 náírà ní fórí kan lọ́dún. Bàbá ìyá pẹ̀lú ọmọ méjì jẹ́ ẹgbẹ̀rún 22 náírà péré. Mo bá tún lọ́mọ méjì sí ńkọ́. Ẹgbẹ̀rún 2 àti 2 náírà lẹ́ ó fi kún. Ṣíṣàyẹ̀wò ara rírí dókítà àti gbígba oògùn nílé ìgbẹ̀bí aládàáni tàbí alábọ́dé tí ó sì àfọwọ́sí. O sì lè forúkọ sílẹ̀ ládùúgbò rẹ̀. Sẹkítẹ́rìàtì nìbàdàn ni wọ́n wà. Ṣèbí ní Ministry of Establishment and Training náà wà. Kódà ẹ ti mọ̀ jù. Fóònù nọ́mbà ó ṣe àdá. 090 30 000 530 tàbí 080 57 000 530. Ó pé jàjọyọ̀. Ọ̀ṣẹ̀ ló ń kéde. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. This is Aloore Radio, transmitting